MÁTÍÚ orí 9. Ẹ kíyèsí ara kí a má ṣe ìtọrẹ àánú yín níwájú ènìyàn kí a bàa lè rí yín. Bí ó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin kò ní èrè lọ́dọ̀ bàbá yín tí ń bẹ ní ọ̀run. Nítorí náà, ní ìgbà tí wọ́n bá ń ṣe ìtọrẹ àánú rẹ, má ṣe fún fèrè níwájú rẹ bí àwọn àgàbàgebè tí ń ṣe ní sínágọ́gù àti ní ìta, kí wọn kí ó lè gba ìyìn ènìyàn. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn náà. Ẹsẹ̀ 7. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ṣe ìtọrẹ àánú rẹ, má ṣe jẹ́ kí ọwọ́ òsì rẹ kó mọ ohun tí ọwọ́ ọ̀tún rẹ ṣe, kí ìtọrẹ àánú rẹ kí ó lè wà ní ìkọ̀kọ̀. Bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀, ohun tìkára rẹ yóò san fún ọ ní gbangba. Àmín. Nígbà tí wọ́n bá ń gbàdúrà, má ṣe dàbí àwọn àgàbàgebè, nítorí wọ́n fẹ́ àti máa dúró gbàdúrà ní sínágọ́gù àti ní igun ọ̀nà ìta kí ènìyàn kí ó bàa lè rí wọn. Lóòótọ́ ni mo wí fún yín, àti gba èrè wọn náà. Ṣùgbọ́n ìwọ, nígbà tí ìwọ bá ń gbàdúrà, wọ ìyẹ̀wù rẹ lọ. Nígbà tí ìwọ bá sì ṣe ilẹ̀kùn rẹ tán, gbàdúrà sí bàbá tí ń bẹ ní ìkọ̀kọ̀. Bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀ yóò san fún ọ ní gbangba. Àmín. Ẹsẹ̀ 7. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà, ẹ má ṣàtúnwí asán bí àwọn kèfèrí. Wọ́n ṣe bí a ó ti torí ọ̀rọ̀ púpọ̀ gbọ́ tiwọn. Nítorí náà, ẹ̀yin má ṣe dàbí wọn. Bàbá yín sá mọ ohun tí ẹ̀yin ṣe aláìní kẹ́ ẹ tó béèrè lọ́wọ́ rẹ̀. Nítorí náà, báyìí ni kí ẹ̀yin máa gbàdúrà: Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ fún orúkọ rẹ̀, kí ìjọba rẹ̀ dé, ìfẹ́ tìrẹ ni ká ṣe bíi ti ọ̀run bẹ́ẹ̀ ni ní ayé. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Ẹ dárí gbèsè wa jì wá bí àwọn tí ń dáríjì àwọn onígbèsè wa. Má sì fi wá sínú ìdẹwò, ṣùgbọ́n ẹ gbà wá lọ́wọ́ bìlísì. Nítorí ìjọba ni tìrẹ, àti agbára àti ògo láéláé. Àmín. Nítorí bí ẹ̀yin bá fi ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn jì wọ́n, bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi ẹ̀ṣẹ̀ yín jì yín. Nítorí bí ẹ̀yin bá fi ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn jì wọ́n, bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi ẹ̀ṣẹ̀ tí yín jì yín. Ẹsẹ̀ 14. Nítorí bí ẹ̀yin bá fi ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn jì wọ́n, bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi ẹ̀ṣẹ̀ tí yín jì yín. Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá fi ẹ̀ṣẹ̀ àwọn èèyàn jì wọ́n, bàbá yín kì yóò sì fi ẹ̀ṣẹ̀ tí yín jì yín. Àti pẹ̀lú nígbà tí ẹ̀yin bá gbààwẹ̀, ẹ má ṣe dàbí àwọn àgàbàgebè tí fajúro wọn abojú jẹ́, nítorí kí wọn kí ó bàa lè farahàn fún ènìyàn pé wọ́n ń gbààwẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn náà. Ṣùgbọ́n ìwọ, nígbà tí ìwọ bá ń gbààwẹ̀, fi òróró kún orí rẹ kí o sì bójú rẹ, kí ìwọ kí ó má ṣe farahàn fún ènìyàn pé ìwọ ń gbààwẹ̀, bí kò ṣe fún bàbá rẹ tí ó ń bẹ ní ìkọ̀kọ̀. Bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀ yóò san fún ọ ní gbangba. Ẹ má ṣe tò ìṣúra jọ fún ara yín ní ayé, níbi tí kòkòrò àti ìpara ìbàjẹ́, àti níbi tí àwọn olè ìrunlẹ̀ tí wọ́n sì jalè. Ṣùgbọ́n ẹ tò ìṣúra jọ fún ara yín ní ọ̀run, níbi tí kòkòrò àti ìpara kò lè bàjẹ́, àti níbi tí àwọn olè kò lè rúnlẹ̀ kí wọ́n sì jalè. 21. Nítorí níbi tí ìṣúra yín bá gbé wà, níbẹ̀ ni ọkàn yín yóò gbé wá pẹ̀lú. Ojú ni fìtílà ara. Nítorí náà, bí ojú rẹ bá mọ́, gbogbo ara rẹ ni yóò kún fún ìmọ́lẹ̀. Ṣùgbọ́n bí ojú rẹ bá ṣókùn, gbogbo ara rẹ ni yóò kún fún òkùnkùn. Ǹjẹ́ bí ìmọ́lẹ̀ tí ń bẹ nínú rẹ̀ bá jẹ́ òkùnkùn, òkùnkùn náà ni yóò ti pọ̀ tó.
verse 24. Kò sí ẹni tí ó lè sin olúwa méjì, nítorí yálà yóò kórìíra ọ̀kan yóò sì fẹ́ ìkejì, tàbí yóò farahàn mọ́kan yóò sì yan ìkejì ní ìpọ̀sí. Ẹ̀yin kò lè sin olúwa pẹ̀lú mámúnì. Nítorí náà mo wí fún yín, ẹ má ṣe ṣe àníyàn nítorí ẹ̀mí yín, ohun tí ẹ ó jẹ, àti fún ara yín, ohun tí ẹ ó fi bora. Ẹ̀mí kò á ju oúnjẹ lọ, tàbí ara ni kò ju aṣọ lọ. Ẹsẹ̀ 26. Ẹ sá wo ẹyẹ ojú ọ̀run, wọn kì í fúnrúgbìn, bẹ́ẹ̀ ni wọn kì í kórè, wọn kì í sì kójọ nínú abà, ṣùgbọ́n bàbá yín tí ń bẹ ní ọ̀run ń bọ́ wọn. Ẹ̀yin kò á sàn jù wọ́n lọ. Ta ni nínú yín nípa àníyàn ṣíṣe tí ó lè fi ìgbọ̀nwọ́ kan kún ọjọ́ ayé rẹ̀? Èyí ṣe tí ẹ̀yin sì ń fi ṣe àníyàn nítorí aṣọ. Kíyèsí, lílì tí ń bẹ ní ìgbẹ́ bí wọ́n ti dàgbà, wọn kì í ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni wọn kì í náwó. Mo sì wí fún yín pé a kò ṣe Sólómọ́nì pàápàá ní ọ̀ṣọ́ nínú gbogbo ògo rẹ̀ tó bí ọkàn nínú wọ̀nyí. Ǹjẹ́ bí Ọlọ́run bá wo koríko ìgbẹ́ ní aṣọ bẹ́ẹ̀, èyí tí ó wà lónìí tí a sì fi gbà sínú iná lọ́lá, mélòó mélòó ni kí yóò fi lè wọ̀ yín ní aṣọ, ẹ̀yin oní kékeré ìgbàgbọ́. Nítorí náà ẹ má ṣe àníyàn wípé kí la jẹ, tàbí kí la mu, tàbí aṣọ wo la ó fi wọ̀ wá, nítorí gbogbo nǹkan wọ̀nyí ni àwọn kèfèrí ń wá kiri. Nítorí bàbá yín tí ń bẹ ní ọ̀run mọ̀ pé ẹ̀yin kò lè ṣe aláìní gbogbo nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí ni a ó sì fi fún yín. Nítorí náà ẹ má ṣe àníyàn nítorí ọ̀la ni yóò ṣàníyàn ohun ara rẹ̀, búburú ti ọjọ́ tó fún.